ẹjọ́ ṣùgbọ́n a rí pé àwọn kan náà tún wà tó máa ní wọ́n tẹ ifá àbí wọ́n ṣẹ́ ifá. Kí á ní ìyàtọ̀ wo ló wà láàrin àwọn tó lọ tẹfá tó ń gbà fúnra wọn yìí àti àwọn babaláwo tó fi ṣiṣẹ́ ṣe bàbá? Gbogbo babaláwo náà ló gbọ́dọ̀ tẹfá. Ìyàtọ̀ wà láàrin ifá ṣíṣẹ́ àti ifá títẹ̀. Ifá títẹ̀ òun ni ó parí gbogbo ẹ̀. Ẹni tó bá ṣẹ́fá ó pilẹ̀ ni kò tíì parí ẹ̀. Tó bá ṣẹ́ wọ́n kàn ṣe nǹkan fún un pé kó máa rí nǹkan pè títí tí ó fi ṣetán láti wọ gbódù láti tẹfá. Ìgbà tó bá tẹfá ló tó parí gbogbo ẹ̀. Ifá títẹ̀ ń jẹ́ kéèyàn ó mọ àbáwáyé èèyàn. Ifá títẹ̀ ń jẹ́ kéèyàn ó mọ èèwọ̀. Ifá títẹ̀ ń jẹ́ kéèyàn ó mọ irú nǹkan téèyàn wá ṣe láyé. Kìí ṣe babaláwo nìkan ló ń tẹfá, gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́, àtọkùnrin àtobìnrin ló ní ẹ̀tọ́ láti tẹfá láti mọ irú èèyàn wo ni wọ́n, kí ni wọ́n wá ṣe láyé, irú èèwọ̀ wo ni wọ́n gbọ́dọ̀ mọ̀. Torí pé àìmọ̀ èèwọ̀ ó ń da ọ̀pọ̀lọpọ̀ èèyàn láàmú. Èèwọ̀ lè má jẹ́ kí ẹ̀mí èèyàn ó gùn. Èèwọ̀ lè fa kóbìnrin má rọ́mọ bí. Èèwọ̀ lè fa kóbìnrin má bábìkú. Èèwọ̀ lè fa kéèyàn má ní lọ síwájú. Èèyàn láti dá nǹkan téèyàn gbọ́dọ̀ jẹ, irú aṣọ téèyàn gbọ́dọ̀ máa wọ̀, irú obìnrin tó yẹ kéèyàn ó fẹ́, irú obìnrin tó yẹ kéèyàn má fẹ́. Àìmọ̀ gbogbo nǹkan wọ̀nyí ó máa ń kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ láti tẹfá kí ilé ayé wọn lè bá dáa. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ kí wá ní àǹfààní wípé èèyàn lọ dá ifá lọ́dọ̀ babaláwo àti pé gan kí ni ipa wo ni àwọn babaláwo ń kó láwùjọ wa bàbá? Ipa tí babaláwo ń kó náà ni láti tún nǹkan tí ò bá sunwọ̀n ṣe, láti tún ayé ẹni tí ò sunwọ̀n ṣe. Ẹni tó lọ dáfá ó fẹ́ gbọ́ ohùn Olódùmarè, ó fẹ́ wá ìtumọ̀ sí ìṣòro tó ń ní. Ìgbàkígbà téèyàn bá ti lọ dá ifá, ó bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀, ohùn ẹnu Olódùmarè sì nífá. Odù tó bá jáde ni ó sọ nǹkan tó Olódùmarè fẹ́ kí onítọ̀hún ó ṣe. Ẹbọ tí wọ́n bá ní kó rú, tó bá ti rúbọ tó ṣètùtù, tẹ́sì tó ṣe àjò tí ó máa lò fún, òkè ìṣòro rẹ̀ yóò di pẹ̀tẹ́lẹ̀. Ipa tí àwọn babaláwo ń kó nínú àwùjọ láti tún àwùjọ ṣe, láti mú kí nǹkan ó bọ̀ sípò, ayé tó fẹ́ fọ́ láti sópọ̀. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ a rí pé ayé ti di ayé ọ̀làjú, a sì wá rí wípé àwọn ìṣòro kọ̀ọ̀kan wà tí ó máa dojú kọ àwọn babaláwo láyé tá a wà yìí. Ẹ jọ̀ọ́ ṣé lè bá wa fẹnu ba lára àwọn ìṣòro wọ̀nyí bàbá? Ìṣòro tá a lè sọ pé ó ń kojú ọ̀làjú náà lọ. Fún àpẹẹrẹ nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ pé ẹ má dáfá, ẹ má rúbọ, tó sì jẹ́ pé kò jẹ́ kílé ayé wọn ó dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èròjà àwọn babaláwo máa ń lò tí ò sí nítòsí mọ́, pàápàá igbó, àwọn ewé, àwọn egbò, igi tá à ń lò torí pé wọ́n ti ń kọ́lé, ó jìnnà sílùú. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń ta kinní gan ọ̀dá omi ìmọ̀. Àwọn ìṣòro tó wà ń bẹ̀ nù. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ kí wá ló wá lè jẹ́ àwọn nǹkan tó máa dàbí nǹkan tá a lè fi kojú àwọn ìṣòro yìí bàbá? Ìṣòro ọ̀làjú. Tá a lè fi kojú wọn náà kojú pé ká wá àtúnṣe. Àwa ń gbèrò láti ní ibì kan tá a dá sí, tó jẹ́ pé a máa mú àwọn ewé àti egbòogi wá síbẹ̀ tí yóò lè máa wà fún ìwúlò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àtijọ́ láti tọ́jú wọn sí ibi tó yẹ kó lè bá wà bó ṣe yẹ kó wà, kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bàbá, fún àǹfààní àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn bàbá, ẹ jọ̀ọ́ ǹjẹ́ lè bá wa sọ fún wa báwo gan ni ifá tó ṣe bẹ̀rẹ̀ tó fi débi tó dé bàbá? Gẹ́gẹ́ bá a ṣe sọ ní ìpìlẹ̀, ifá ni ohùn ẹnu Olódùmarè. Ọ̀rúnmìlà ni ẹni tí Olódùmarè rán níṣẹ́ sí àwa adúláwọ̀. Bí wọ́n ṣe rán òjíṣẹ́ láti Jerusalem, Israeli, tí Muhammadu náà wá láti ilẹ̀ Arabia. Ẹni tí wọ́n rán sí àwa èèyàn dúdú òun ni Ọ̀rúnmìlà. Òun ló mọ ẹni tí ó là. Ohun tí wọ́n fi rán òun ni ifá. Ifá, tẹ bá ń sọ̀rọ̀ ifá, ẹ rí ìtàn ńbẹ̀. Tẹ bá ń sọ̀rọ̀ ifá, ẹ rí ìwòsàn ńbẹ̀. Tẹ bá ń sọ̀rọ̀ ifá, ẹ rí bá a ṣe tẹ ìlú kọ̀ọ̀kan dó.
tẹ́ bá ń sọ̀rọ̀ Ifá ẹ rí ọgbọ́n bá a ṣe lè gbélé ayé tá a fi lè yege, gbogbo ẹ̀ ló wà nínú Ifá. Igba, àádọ́ta àti mẹ́fà òun ni oríjorí tó wà nínú odù Ifá. Odù Ifá dàbí a lè fi wé pé Bíbélì tàbí àlùkùránì bí odù Ifá ṣe jẹ́ nù. Ẹ ṣeun bàbá. Bàbá ẹ jọ̀ọ́ ṣé lè sọ fún wa àwọn ìrírí yín nídìí iṣẹ́ awo yìí tó dàbí pé inú yín dùn pé iṣẹ́ awo yìí ń gan ní ọ̀nà bàbá. Ìrírí pọ̀. Ẹni tó bá kẹ́kọ̀ọ́ Ifá dáadáa inú rẹ̀ ó máa dùn, ọkàn rẹ̀ ó sì balẹ̀, torí pé kò sí ohun tí ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Gbogbo ìṣòro tá à ń kojú láyé Ifá ti ní àtúnṣe sí fún wa. Ifá ìṣẹ́gun, Ifá asẹ́ta, Ifá arọ́bi, àwúre, alàgàn tí jẹ́ kóbìnrin ó yàgàn, Ifá adínà òfò tí jẹ́ ká ṣòfò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀kọ́ rẹ̀ ní Ifá ti. Ẹni tó bá lẹ́kọ̀ọ́ rẹ̀ tí ìṣòro kan bá dé ọkàn rẹ̀ ó balẹ̀, ó ti mọ̀ wípé òun ti mọ bóun ṣe máa dí ojúṣe ìṣòro. Eléyìí ń fìyàn lọ́kàn, ó fún yàn ní ayọ̀ tí èèyàn ní máa sá káàkiri kó máa dààmú, ló ti mọ nǹkan tó máa ṣe sí ìṣòro pàtàkì ibẹ̀ ni. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ a rí pé àṣẹ ó wọ́pọ̀ nínú láàrin àwọn awo pé kán máa sọ pé àṣẹ tó bá ń ṣe ìwúre tó sì jẹ́ wípé àṣẹ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni a fẹ́ máa sọ ní àwọn tí ó sì lé náà ìlànà ìṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́ kí ni wọ́n pè ní àṣẹ, kí ni ìtumọ̀ ẹ̀? Àṣẹ ni ìwúre àbí èròǹgbà tí a bá ní kí Olódùmarè kó fi àṣẹ sí i. Àṣẹ ni ọ̀rọ̀ tí mú kí nǹkan orí bá a ṣe fẹ́. Èròǹgbà tá a fẹ́ kó lè rí bẹ́ẹ̀ òun ni à ń pè ní àṣẹ. Ìdí tá a ṣe ń ṣe àṣẹ ni pé a fẹ́ kí nǹkan ire tá a sú a fẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn nǹkan tó rọ̀ mọ́ àṣẹ pọ̀ tó fi jẹ́ pé torí gbogbo ìṣòro táwọn ẹ̀dá ní láyé bí ìgbà téèyàn kọ ìwé tó gbé ẹ̀bẹ̀ lọ síwájú Olódùmarè ni. Ẹ̀bẹ̀ ìwé tẹ́lòmíì kọ gbogbo nǹkan tó ń fẹ́ kò dé ọ̀dọ̀ Ọlọ́run. Ojú ọ̀nà ni tẹ́lòmíì takú sí. Tẹ́lòmíì wọ́n ti gbé jù nù. Ẹni tí ẹ̀bẹ̀ rẹ̀ tó bá déwájú Olódùmarè tó Olódùmarè sì lù lóòlù tó bá fàṣẹ sí i, òun ni à ń sọ pé àdúrà rẹ̀ gbà àbí ìwúre rẹ̀ ó dáhùn. Kí ìwúre tá à ń wú ẹ̀bẹ̀ èròǹgbà tá a ní kó lè làwa fi sọ pé àṣẹ kó ṣẹ bẹ́ẹ̀. Ṣe rí nu. Ẹ ṣeun bàbá.